ṣé ìwọ àti Rọ̀ṣídà ẹ fẹ́ fẹ́ra yín ní Sùlọ́kà ní àbáyé kan fi ń ṣe awẹ́wà? Ìkúdà ti la méjì ti pinnu lọ́kàn wa pé kí a fẹ́ra ní Sùlọ́kà. Mo fẹ́ fi mú mi, mo fẹ́ mọ́ fi kó ìbálòpọ̀ akọ àtabo. Rọ̀ṣídà wàláhì mo yọ̀ǹda rẹ̀. Yóò sì wá lọ pé òun ò fi ọmọ nígbà tí èsì pọ́ fẹ́ lákú jẹ. Ẹ sì rò pé agbára yín gbé báyìí. Inshallah bí kúrò ti láì. Ṣáàjẹ́ wa ní ká fi àjẹ mi. Ọ̀dọ̀ agent mo ti bọ́ sign agreement. Agent àdùkọ́rọ́ ni o. Àmọ́ tẹ́mi ó sì lè mi ó ṣe. Kò sí sẹ́ni tó lè yí mi lọ́wọ́ ìpadà. Ẹ wà tó pín ọkàn yín méjì báyìí. Nẹ́sùn gbé kan lé gbé kan ta. Ewu lọ́kàn pípín méjì láì sẹ́yìn tòlótòló. Ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ní pẹ́ kú. Ṣé wọ́n làṣà ẹrù ní déètì kú ń bẹ lọ́wọ́ rẹ tó fi ń pariwo ìwọ̀n ní pẹ́ kú? Bísíkì ni níbo Aláàjì. Ẹ ò lè fẹ́yàwó lé mi. Ọmọ mi ni èyí. Ṣé kí agbára ńlá? Bàbá ní kí òjò dá òjò sì dá. Bàbá ní kọ́ mọ̀rọ̀ yọ́ mọ̀rọ̀. Kún fàyà kún ọ̀dọ̀ Ọlọ́run nìkan ni ẹ̀dá kankan ò tó bẹ́ẹ̀. Ẹ dákun ẹ má bínú bí tẹ́ ẹ bá dé o. Ọlọ́run nìkan lọ́ba tó lè pa tó lè jì. Ojú tí ẹ ń tọ́pa tí ò lè jí. Ẹnu gbọ́dọ̀ tó wájà ìlẹ́nu rẹ̀ ọ̀ wà á kú lójú. Bó o ṣe wá dúró náà máa lọ lẹ̀ bẹ́ẹ̀. Ní kẹta sọ bẹ́ẹ̀. Tá sọ bẹ́ẹ̀. Kí ni? Ilé yìí mà ti kan mùsíbà lónìí. Bọ́bá fẹ́ dagun báyìí rọ̀lẹ́ ẹ̀ṣẹ̀ jì ní sẹ́yìn lẹ́yìn. Ọlọ́run ọba nìkan, òun nìkan ni ọba tó lè pa tó sì lè jíǹde. Lónìí náà ni mo sì. Yáá Díríkù! Ṣílẹ̀! Ṣílẹ̀! Ìgbésùkúgbàdé ò máa tọ́ ó ṣe mí nìkan máa gbóná. Wàhálà kan ló ṣẹlẹ̀ ní mínísítírì mi. Finance àbí agriculture àbí sport ń tọ̀dọ̀ yín ministry wo. Ṣé kò rẹ̀ yín? Ọ̀rẹ́ bá bẹ́ẹ̀. Ẹ fẹ́ kájọ ṣe partnership nínú commerce. Ìyẹn ni Buhari ọmọ Musa. Wọ́n bá fẹ́ ṣe wáàsí fún àwọn òǹgbò kò ní bẹ̀rẹ̀ láti ibi náà wọ́n lè listing nígbà tí wọ́n bá sì parí ẹ̀ wọ́n bá parí ẹ̀ pé ẹ̀yin òǹgbò ẹ wọ̀ náà. Káyọ̀ tó ti kí ó ní àbíjẹ́dá dákun tó ọba nábì jagun ni. Ẹ mú ìyàwó jáde. Ní kí ẹ mú nǹkan dáná jí síta. Nǹkan dáná kọ ìyàwó náà rè bẹ́ẹ̀ ni bàtọ̀ tí mo wọ̀ ló náà wọ̀. Kódà àtẹ̀wé gbọ́. Àná mi rè ìyá tọ́ta fún mi. Èmi là náà wọ̀, èmi nì. Ṣé bọ́mọdé ni. Òṣìṣì ni. Ẹ gbà. Mo ń díà. Ẹ wà máa mú ẹran, ẹ máa mú gùn, ẹ sọ di ìyàwó. Ìgbésí ayé kọ́ ló ń gbé yìí. Nígbèsí ọ̀run wa ni. Ìyàwó tí mo ní ẹ wá ṣe nìka ẹ̀rẹ̀ rí. Ẹ já sí dáàsì kíkálukú túká. Ẹ so ìkìtẹ́ ẹ so ìyàwó fẹ́ jẹ́ èyí.